Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen eh je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo hun mi ibolo wa to tin gbo mi ni oni ojo Thursday mo so aso tele loruko Jesu aye ra dide amen ogbon ojo osu kejila odun 2021 odun le koja niyan sugbon gbo mi dada iroyin ayo nbe fun o to si ma gbo leta ayo nbe loruko Jesu oya ko te o lowo amen oya ma gba amen ma gba amen ma gba Baba, oya, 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 Baba, ora dayo, amen. Ora ni ayo, amen. Wa fi ayo pari odun yi, amen. Wa wa wo odun yen ni tiyanu tiyanu, amen. Wa de ni ori, amen. Yesu Oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Ragodin Church Land of Reality torujo a wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan gbogbo eniyan sebi oba headquarters Gbaremu Idiobi Airport area Alanga Ibadan Gbogbo àgbáyé ló ti ń gbọ́ nípa àjọ̀dún láyé. Ṣébi ọba Fẹ́sìmà 2021. Ó máa mìlú Ìbàdàn títí. Bẹ̀rẹ̀ láti Sátidé December 25. Títí wọ Friday December 31 ọdún yìí. Power ṣe crossover wọnú ọdún tuntun. Aago méje àròsọ, aago méjìlá ọ̀sán ni láti Sátidé wọ Thursday. Aṣálẹ̀ aago mẹ́fà ìrọ̀lẹ́ Friday. Ní crossover mọ́júmọ́ ọdún tuntun. Ní Ṣébi ọba headquarters. Sáré mú ìdí omi airport area Alákíá Ìbàdàn. Àwọn olórí ẹ̀mí tó ń bọ̀ ni màmá bọ́lá rẹ̀. Adegbodu Twins, Sade Taiwo, Bumi Akinanu Omiji Ojumi, Bosi Adeiwa, Omojola Roland ati bebe lo. Apostle Doctor and Prophet SSM Mustafa JB, Baba ati Mama Sebi Oba Lolubalejo Agba, Power of King, Takuri Ajonu Sebi Oba Festival 2021, Jetsun Reti Ra Oja Jokpa Denebe. Emi awon woli, Agbara ni Israeli, mo gbadua ni oruko Jesu Oba Woba. Loruko Jesu aye ra fun. Amen. Ogun oju orun atogun oju ala ko ni bori e. Amen. Wa da segun. Amen. Jesu Oluwa wa. Amen. Ah ati wa ni abala ala. Jake jado agbaye ni mo ti ki ogbo to ngbo mi wi pe aku ojumo. Mo wa so fun loruko Jesu a jo ki apinu iya nu. Amen. Wa de leri. Amen. Lo jide. Apostle. Safia ni. O tun tin ta lo. O tan lo nu. A jo ro du tutu loruko Jesu. Eh ba wu ala to wa nbe. So, ala to wa nbe for Thursday to gbe inu odun 2021. Olorun so nipa ti iranse kan. O so pe ohun gbe pa ni dani loju ala to kun fun sweet. Olorun wa koja lori ikoto kan to ni afara lori. O ni be ni gbogbo sweet jo danu tan ton o de mo ibe lo taji si ah koto o koja lori afara gbogbo sweet yen o jo danu sinu koto lai mo alaye nilo adura awon wa dun be ninu aye olukuluku sugbon afara to ri o tumo si wi pe erin ajo kan be to fi lo to ba lo rin irin ajo yen ko ma je be pe yo ma je pe ibe lo wa pari gbogbo adun yen si ma lo irin ajo ma lo irin ajo ma lo irin ajo ikilo ni loruko Jesu ogwa yo ni bori e amen ba wo be ranse ile ohun sin adeju lo ni
lojiji lo n pade ejo ti won tin pa sile o ni bo n se ri ejo ejo parada o di olongo olongo na wa fe fi enu mu ohun ohun o gba ohun ke pe angel se bi oba n de taji sibe yen ni lo adua ko mo je pe ogun kan to ti se ti pe ti pe ogun alare kereke to ti se ti pe ti pe o ma gba adua ko mo di wi pe ogun yen to parada o tun wa di ogun to tun wa ngogun ti eniyan tori pe are kereke ni ejo amu oku ejo ni o wa parada o di ologbo o wa koju ija si o o de pe ologbo loju ala irinse okokun ni so tori na lo gbadura isegun lori gbogbo irinse ti okokun le lo lati fi koju ija ko loruko yi wa bori won amen ba won elomi obirin ni ohun ri arabirin kan to pati omo wewe sinu tray o ni won to won daada to wi pupo o ni be lo nbe pe dakun fun mi lomo Oluwa bi on pe melo ni ohun fe Olohun ni merin tito oni be lo ko omo merin fun ohun bo n se wa gboju wo obirin na to pati omo na o tun wa je ago ohun lo gbewo be lo ta ji sisa ah ye ni wi pe ko lo ma mura nitori wi pe ah Olohun ti fi opolopo omo si ago ara re o wa ku si olowo to ba de pe ohun bi mo lowo iwo lo mo yun to ba je pe ohun woju Olowa fomo ajo Olohun ti da Olohun iberin lo ma fi oyun to ba ni lo ma fi bi iran ati ala re lo so be loruko Jesu mo gbadura ala ayo re yo wa si imuse amen gbe ta wo jo lo afomo esa mi loruko oluwa olohun a da olohun amen gbogbo e te n wa kiri oro a da yin lo amen Jesu oluwa wa amen gbogbo eniyan se bi oba headquarters pare mu idi obi airport area alanga ibadan Gbogbo agbaye lo ti n gbọ nipa ajọdun laiye bi ọba festival 2021. O ma milu ibadan titi. Bẹrẹ lati Saturday December 25. Titi wọ Friday December 31 ọdun yii. Power ṣe crossover wọnú ọdun tuntun. Ago méje àrọ́sọ, ago méje lásán ni láti Saturday wọ Thursday. Aṣálẹ̀ ago mẹ́fà ìrọ̀lẹ́ Friday. Ní crossover mọ́júmọ́ ọdún tuntun. Ní ṣe bí ọba headquarters. Sáré mu ìdí omi airport area alákíá ìbàdàn. Àwọn olórí ẹ̀mí tó ń bọ̀ ni màmá bọ́lá rẹ̀. Pẹ̀kẹ́ 99. Adégbodù Twins. Sade Taiwo. Bùnmi Akínàánú omi jẹ́ ojú mi. Bọ́sí Adéwà. Ọmọjọ́lá Roland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Apostle Doctor and Prophet SSM Mustafa JB. Bàbá àti màmá ṣe bí ọba lọ́lùgbàlejò àgbà. Power of King. Lákùrí àjọ̀dún ṣe bí ọba festival 2021. Jésùn retí ra ọjà àjọ pàdé níbẹ̀. Ẹ gbọ́ ìkéde gbogbo ènìyàn. Tó o bá ń gbọ́ tó o sì gbàgbọ́, mo wí fún ọ pé gbogbo ìgbèkùn àwọn àgbà lórúkọ Jésù ó yá jádànù. Amen. Nínú ọgbọ́n tí ayé jù ọ sí tí ò jẹ́ ọrá láàánú tí ò jẹ́ oró lóore ó yá máa jáde bọ̀. Amen. Gbọ́ mi dáadáa, contract tó ń léyìn ó máa bọ́ sí. Amen. Ọlọ́run á bẹ̀ ọ́ wò. Amen. O ma kọrin ayọ. Amen. Jésù Olúwa wa. Amen. Now ẹ mọ̀ pẹ̀lú pé òní àtọ́lá ló kù nínú ọdún yìí. Òní àtọ́lá ló kù nínú ọdún yìí. A ti pè sílẹ̀. Ó kù sọ́wọ́ rẹ láti yàn. Mo ti sọ fún ọ nípa tó ń pè ní ìgbèkùn. Mo ti sọ fún ọ nípa tó ń pè ní èèkàn àwọn àgbà. Mo ti sọ nípa ti ìtìmọ́lé àwọn àgbà. O dẹ̀ ti mọ àwọn nǹkan wọ̀nyí. Mo ti sọ tẹ́lẹ̀ wípé àwọn agbára kan wà tí ò gbọ́dọ̀ bá ènìyàn wọ ọdún tuntun. A dẹ̀ ti fún wa ní àlàkalẹ̀ ọ̀nà àbáyọ ohun èlò dáúnlò tí a ó fi bọ́ pátápátá gbọ́ mi dáadáa. Tí ènìyàn bá lé nǹkan tí ò bá ti tẹ lọ́wọ́ kò gbọ́dọ̀ dákẹ́ yóò gbàdúrà títí yóò fi tẹ lọ́wọ́ bíbẹ́ ni pé ẹ gbàdúrà títí ayọ̀ yín yóò fi kún. Àdúrà ló ń gbà agbára ò kì í gbà. Mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù ìlérí àṣẹ fún ọ. Ẹ gbọ́ ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ẹ gbọ́ ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Mo wà lówó Ẹ̀sáyà chapter 49. Ẹ bá mi ka ẹsẹ̀ 25 ti ṣe kẹ́ẹ̀dọ́gbọ̀n. Kí ló wí? Ṣùgbọ́n báyìí ni Olúwa wí. Ṣùgbọ́n báyìí ni Olúwa wí. Tọ́ ọ bá ti ka Bíbélì, tọ́ ọ bá ti débi tí wòlíì ti sọ̀rọ̀ tó wí pé báyìí ni Olúwa wí. Ẹ falà sí díẹ̀. Yes. A ó tilẹ̀ gba àwọn òde kúrò lọ́wọ́ àwọn alágbára. A ó gba gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìgbèkùn, ẹ̀yin tẹ́ wà nínú òǹdè, ẹ̀yin tẹ́ wà ní ìtìmọ́lé, a ó gbà yín
lọwọ àwọn alágbára tó ti ìmọ́lé yes. a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹ̀rù. wá gbọ́ mi dáadáa àwọn ìkógun rẹ àwọn ẹ̀tọ́ rẹ tí ayé gbẹ́sẹ̀ lé ìbẹ̀rù òjẹ́ olè lọ bá wọn rò pé wọ́n jù ọ́ lọ àwọn alágbára òkùnkùn tí mo ń gba eré lọ́wọ́ ènìyàn olúwa sọ pé òun fẹ́ gba ìkógun kúrò lọ́wọ́ wọn yes. a ó sì ẹni tó bá ń bọ́ jà láwọn sì bá jà. gbogbo àwọn tí wọ́n dojú ìjà kọ́ bíbélì wípé òun ọlọ́run yóò bá wọn jà mí ò wá mọ tó le tó agbára tó jẹ́ alágbára tó gbára lálágbára tó lè ba ọlọ́run rẹ jà èmi ò mọ̀ hey mẹ́lẹ̀ bọ́ ọlọ́run jà o mẹ́mọ̀ lè bọ́ ọlọ́run jà o ìwọ́ni o mẹ́lẹ̀ bọ́ ọlọ́run jà ẹni bá bọ́ ọlọ́run jà o àríjà ọlọ́run o ìwọ́ni o mẹ́lẹ̀ bọ́ ọlọ́run jà ẹ gbọ́ mi dáadáa ẹni tí ń bá ọ jà ó fẹ́ bá ọlọ́run jà sọ pé ẹni tí ń bá mi jà ọlọ́run ló fẹ́ bá jà ẹni tí ń bá mi jà ọlọ́run ló fẹ́ bá jà ẹni dojú ìjà kọ mi ó dojú ìjà kọ olódùmọ̀rì ẹni dojú ìjà kọ mi ó dojú ìjà kọ olódùmọ̀rì ẹni tó ń wá ìjà mi ó ń wá ogun ọlọ́run níjà ẹni tó ń wá ìjà mi ó ń wá ogun ọlọ́run níjà ẹni tó pè mí níjà ó pe ogun ọlọ́run níjà ẹni tó pè mí níjà ó pe ogun ọlọ́run níjà mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì gbogbo alágbára tó ń dojú ìjà kọ lórúkọ ajet ó máa borí wọn ẹ má gbàgbé ohun ìjà ní ọjọ́ tí ogun le ohun ìjà ní ọjọ́ tí ogun le mo sọ fún ọ pé máa ń tu ẹ gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ mo máa fún ọ ní orúkọ áńgẹ́lì tá a máa lò mi ò tí ì gbọ́ kí dáfídì kọ́ lọ sógun rí kọ́ dẹ̀ fẹ́ẹ̀lì ogun náà kò pọ́síbù ìdí ni pé ní gbogbo ìgbà ní ọkùnrin yìí kò fi iṣẹ́ ìránṣẹ́ àwọn áńgẹ́lì kò fi ṣeré ẹ wá gbọ́ mi báyìí mo sọ̀rọ̀ bí wòlíì áńgẹ́lì rẹ ó máa dìde yóò gbèjà fún olórúkọ jésù amen. mo máa fún ọ ní orúkọ áńgẹ́lì tá a máa lò bí èdìdí iṣẹ́ àṣírí ìran wòlíì la fún ní àwọn àṣírí wọ̀nyí fún iṣẹ́ áńgẹ́lì ìran wòlíì tí ò bá mọ ohun tá ń pè ní iṣẹ́ áńgẹ́lì òun ló máa ń fà á ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó máa ń bojú wo ibòmíràn ṣùgbọ́n tá a bá fún ọ níṣẹ́ ìránṣẹ́ áńgẹ́lì ìwọ kì yóò bẹ̀rù bẹ́ẹ̀ ni ìwọ kì yóò sójo torí àṣírí lani ẹ gbọ́ mi lórúkọ olúwa ogun tí ń bá orírẹ̀ àjò láti january ogun yẹn máa wọlẹ̀ ohun ìjà ni ọjọ́ tí ogun bá le gbọ́ mi dáadáa tí mantu yẹn ò bá ti sí lọ́wọ́ ẹ ọba wà lókèrè jẹ́ kí mantu yẹn kó wà lọ́wọ́ ẹ ẹ lọ gẹ̀ẹ́tì ẹ lọ rà á ìwọ tó bá wà nìbàdàn tó bá wà lẹ́kọ̀ọ́ tó wà ní port harcourt tó wà lẹ́sà ọ wà ní òsogbo ọ wà ní abẹ́òkúta ẹ gbọ́ mi dáadáa tí ò bá ti sí lọ́wọ́ ẹ lórí pẹpẹ sí ìlú fẹ́gọ́dí church ẹ lọ gẹ̀ẹ́tì ẹ ohun tá a máa lò ní ọ̀la nìyẹn tí ò bá ti tẹ̀ ọ lọ́wọ́ lónìí make sure pé o lọ darapọ̀ mọ́ wọn a máa gbàdúrà ó dẹ̀ máa ní agbára àyájọ́ ọ̀nẹ́ ó jẹ́ ọjọ́ tó yàtọ̀ ẹ gbọ́ mi dáadáa gbogbo ogún wọn ni tí mo ń bá ọwọ́ ọdún tuntun tí ò jẹ́ ní ìfọ̀kànbalẹ̀ tí fa kárí o fa lọ́rùkọ ogun yà wọlé wọ́n máa wọlé wọ́n máa wọlé àkókò ẹ kì í sẹ́ àkókò àwàdà kì í sẹ́ àkókò eré sẹ́ni kò hámara kò di àmúre ẹ fi ọ̀rọ̀ lọ ẹni tuntun nígbà ní ọjọ́ ogun lọ́rùkọ jésù wà borí ogun jésù olúwa wa. mo ti dé olúwa sọ fún jésù kí jésù sọ fún ẹ̀mí mímọ́ mo ti dé olúwa sọ fún jésù kí jésù sọ fún ẹ̀mí mímọ́ ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe wà ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ni mo ṣe bẹ̀bẹ̀ ó ti tó àkókò wá gbé mi dìde kíákíá mi ò lálàbà. ẹ pariwo ọlọ́run bàbá ṣe bí ọmọ o tún mi sílẹ̀ nínú ìgbẹ́kọ̀ ayé ó yẹ sára dùá. orúkọ jésù ẹ̀mí mímọ́ ọlọ́run bàbá ṣe bí ọmọ o tún mi sílẹ̀ nínú ìgbẹ́kọ̀ ayé ọlọ́run bàbá ṣe bí ọmọ o tún mi sílẹ̀ nínú ìgbẹ́kọ̀ ayé ìgbèkùn ayé ni ẹni tí ọ̀tá ò jẹ́
ibeko aye ni o pariwo ni bi ti aye ti mi mo togo togo oluwa tu mi sile o ye sara duro oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mo aye aye ni bi ti aye ti mi mo togo togo Agbẹ́tẹ̀lé mi kọ́ dúró tó parí, mọ́jẹ̀ ó já tó fọ́rú ọyá àdúrà.
Pada amen o de kore ayo amen wa de se bi oba amen e mo gbagbe pe program nlo lowo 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 gbogbo ibi to ba wa ko ba gbo mi iwo to ba wa ni ilu Eko abule egba program wa be iso oru ni ni Ikorodu iso oru ni bakana Lusada iso oru ni be ni lo be leni ko make sure pe o de be o ni agbara loruko oluwa emi so aso tele mo tenuma loruko jesu o ma bori ogun amen to ba wa ni ilu ibadan lapete ni o apata wonderland yemetu soka olodo e make sure pe e debe ago mere ni pade won ni role be ni ola nikan lo ma je isoru ni gbogbogbo e kota laaro yi ago melo ago meje ni be ni o ma ni agbara sade taiwo lajo ma pade ni oni ta na le gan to ni to ma ni agbara e gbo mi dada laaro yi o lagbara olorun gbogbo eyan to ba ko de bi egberun meta mo ma fi ma tuti won le won lowo be ni o gbodo gba o gbodo wa lowo re ohun ija ni ojo ti ogun ba le o gbodo ni ele lowo a ma fi ja ija gbara wonu odun tutun to odun to bo yi odun ominira ni egbo mi dada ominira ko ki si nkan te yan gba ninu alaafia ninu ija ti ija kadi le yan fi gba o be ni ki se fowo leran awon alagbara lo mo gba e to ba de jagun to ba segun iran won lo ni kogun ninu igbeku ye loruko Jesus o ma jade kuro nbe amen mo ni wa jade kuro nbe amen mo ni wa jade kuro nbe amen eyin te wa ni ile sa ago merin ni role osogbo ago merin ni role Port Harcourt laaro yi ago mesan bakana Abuja ago meje laaro yi Abe Okuta bakana irole laago merin ni ipade won loruko Jesu oro re ma dayo amen o ma wa di ola tuje 31 a wa je iso oru kari kari mo so aso tele bo ti wo ki ogun ko le to laye e loruko Jesu iwo ti ra run gba amen olorun a be aye re amen olorun a be aye re amen mo fi adura se la koko yi o mo fi sere rarara e mo fi sere o je akoko to ni agbara loruko Jesu oro re ma dayo amen wa de se bi oba amen send the message sori number yi 0808208888 loruko Jesu oro re ma dayo amen o ma se bi oba amen ogbo ra jade amen ati wa ninu adura majemu ati wa ninu e lati ana lati gbadura fun awon oni majemu loruko oluwa
ma je mu olorun ati ogo re ileri re ninu aye re o ma wa si imuse amen ninu aye omo re o ma wa si imuse amen aye re adide amen o ni wale amen wa wo nu ogo lo amen aye o ni fomo da ola amen won ni fi pon loju amen ise re adide amen oruko yi ogo agba na ma wole amen wa de ra anu gba amen be ni yori yesu oluwa wa amen gbogbo eyan ni eleyi kan pata pata tori pe eleje ti december stroke january gbogbo eyan lo kan be ni ni toto won ni nigeria le koni le mo ohun to ba na je ko na make sure pe o darapo mo awon olore majemu ni osu yi ri po darapo mo won nitori pe akanse ni o fe fi ra ogo minera ni o gbodo bo ninu igbeko o gboro bo ninu igbeko loruko Jesu ogo ra jade amen o da nla fun o amen eyin olojo ebi one atete se wedding anniversary mo gbadura fun yin ni oruko oluwa aye ra dide amen aye ra fo amen ogo ra jade amen irawo ra tan amen wa de se bi oba be ni yori mo gbo apere agbo emi no yasima mo ya ti mo loruko oluwa amen loruko ye oruko ya ti amen fa tu ye o ya gbagbara amen mo ri bo inu bu eje Jesu on kori manu re loruko Jesu agba ro ko wonu e amen mo ko agbara amen oriko gba agbara amen oriko gba agbara amen oriko gba agbara o mo to bodo bi apere o ya gba agbara amen je ra yi pada wa ni testimony wa ni testimony wa ni testimony be ni yo odu yo ajo la jade ajo ke happy new year ase mo be Jesu oluwa wa odu si e de kan fi da loju pe emi baba Twins, Shade Taiwo, Bumiakina, Romeo,